ṣe gbogbo tí a lè fẹ́ ṣe ń bẹ̀ náà tọ́lọ́ náà ni kọ́lọ́ má ṣàgbà gbogbo fún wa ní ìbádà kọ́lọ́ má dá lù wá láyà kọ́lọ́ jẹ́ ká bá níbi tí ó ti léèrè láyé ní àtijọ́ gbọdọ̀ kìyàmù àwọn ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam àti gbogbo àwọn ará ilé àtàwọn sábà kọ́lọ́ má ṣàṣe dáadáa fún wọn òbí ẹnì kọ̀ọ̀kan wa àwọn afẹ́ ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ́ má ṣàṣe dáadáa fún wọn èyí tó kú ọlọ́run má ṣàbà ṣe àforíjì fún wọn gbogbo àwọn tó ń bẹ láyé nù ọlọ́run àbẹ̀ nínú àwọn má ṣàbà gùn wọ́n lẹ́yìn lórí ti dáadáa ọ̀la tó bẹ ọ̀la láhàúlà wala quwwata illa billah. bákan náà ń tọrọ fún al-imam wa Nuruddin Ali kí ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́ ọlọ́run má ṣàbà dúró tí wọn àti àwọn ẹbí wọn lápapọ̀ bákan náà fi tiwọn náà tọrọ fún gbogbo àwọn àfáà mọ́ṣáláṣí pátápátá látòrí àwọn ṣèfò àgbọ̀ọ́lá àti ṣèfẹ́ ṣeré ṣèfẹ́ àlùgbò ṣèfẹ́ Abdulhakeem àti gbogbo àwọn àfáà lápapọ̀ náà ṣàbàgbó tì wọ́n ṣàbàgbàdo yìí náà bákan náà fi tiwọn náà kí gbogbo àwọn tó ń jẹ́ executive látòrí olórí wa president wa Mr. Disiolu wọn ṣàbàṣe dáadáa fún wọn àti gbogbo ẹbí wọn lápapọ̀ àti executive wọn ṣàbàgbàdo àwọn àtàwọn àtàwọn ṣe executive náà tàjẹ́ mẹ́gbà náà wọn ṣàbàṣe dáadáa fún wa oríire gbére tí ò ní sí orí burúkú ń bẹ̀ mọ́ láyé àkọlọ́ ṣàbàgbà lù papọ̀ pẹ̀lẹ́ nǹkan wa wọn là tóbi ọ̀rẹ́ wọn là áhàwùlà wala quwwata illa billah. ẹ̀rí mùsùlùmí gẹ́gẹ́ bí à ń bùkátà sí ká mọ̀ nípa ẹ̀sìn wa àwọn ìyá wa ti ń béèrè láti ìjọ́ mélòó kan pé ká ṣe pírátíkà ìrun sòun ló wá fà á tí wọ́n ṣe ní pé ká tún jọ dára wa lẹ́kọ̀ọ́ àwọn tá a ti mọ̀ tẹ́lẹ̀ ká tún gbọ́ sí àwọn tá a lè rí pé bóyá àwọn èèyàn ń ṣe ní àmọ́ ìdí tán fi ń ṣe náà ká tún fi jàǹfààní sí àwọn mídẹ̀wà táwa ń ṣe tá a rò bó ara àwọn tó já sí pé ẹ̀hún àlékún lásán ní kí n ṣára àwọn àbí tí ò tiẹ̀ ìjọmọ́rùn ara pẹ̀ náà ká lè mọ̀ so bí ọlọ́run bá ṣe fún wa ní ìgbàláyè wọn á gbìyànjú láti sọ ọlọ́run má ṣàṣẹ ọrùn fún wa ọ̀nà tó bí ọ̀rẹ́ ẹ̀rí ọlọ́run tó yé wa pé irun yìí ọ̀ràn yẹn ló jẹ́ lórí gbogbo wa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin òun náà lè ní àkọ́kọ́ tí ọlọ́run bá kọ́kọ́ béèrè lọ́wọ́ èmi àti ẹ̀yin tó bá ti jẹ́ òbí àlàkìyámà ọlọ́run kọ́kọ́ béèrè owó wa kò ní kọ́kọ́ béèrè ọmọ wa ní tí ó kọ́kọ́ béèrè lọ́wọ́ yín àti èmi tá bá ti déwájú ọlọ́run àkọ́kọ́ ń bẹ̀ náà ni ìran lẹ́yìn ìgbà tí ọlọ́run bá ti béèrè tó bá ti mọ àkírí ẹ̀mí kálukú tán ìran máa jẹ́ nǹkan àkọ́kọ́ ẹ̀rí torí ẹ̀ ló fà á tí ẹ pé ìran yìí à ń bùkátà sí ká mọ̀ dáadáa ká gbọ́ yé torí pé àǹfààní tá bá mọ̀ kí dáadáa àǹfààní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ púpọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ bùkátà tí gbogbo àná tá gbé síwájú tá bá kí ìrun wa bó ṣe yẹ ká kí a ní àǹfààní láti fi ìrun yìí náà bẹ Ọlọ́run àmọ́ ṣé ìrun tí a kí dáadáa náà ṣé òun la wá fẹ́ tì síwájú Ọlọ́run a mọ̀ pé ọ̀lẹ ni wá a sì lágbára àmọ́ bá bá ṣe lágbára náà níwọ̀n bá tọ́nà bá fún wa ká tì síwájú Ọlọ́run bá lè fi ọlá kọ́lọ́ máa ṣàgbà ń bàjẹ́ lọ́wọ́ nǹkan fún wa. nínú hadisi tí a fáwọn àbíbìrì rẹ̀ rọ́jọ́ bá wùtọ́ ẹ̀rọ nígbà anábì sallallahu alaihi wasallam sọ́lẹ̀ ó ní inna awwala ma yuhasabu alayhi al-'abdu yawma al-qiyamah as-salah fa in salat salaha sa'iru 'amalihi wa in fasadat sa'iru 'amalihi nǹkan kan àkọ́kọ́ tí Ọlọ́run bá lè kí ọlá tí ó kọ́kọ́ béèrè lọ́wọ́ èmi àti ẹ̀yin the first thing human being is going to be accounted for on the day of resurrection awwaluha as-salat is-salat fa in salaha if your salat is good tí salat wa tó bá dáadáa tó bá bí Ọlọ́run àtàlọ́ ṣe ní káàkiri tó bá gúnrégé salaha sa'iru 'amalihi the rest of your deed is going to be accepted Ọlọ́run máa gba gbogbo iṣẹ́ wa tó bá kù wa in fasadat àmọ́ tí sọ̀láàtì wa tí kò bá ti lálàáfíà tí ìrun wa bá ti bàjẹ́ if your salat is not okay if your salat is not according to the way of the Prophet sallallahu alaihi wasallam Allah is going to reject it. I always say this, it is easy for you and I to go to Walmart or any shopping mall to purchase an item, to buy stuff. When you get home, as soon as you go there now, you buy an item. And when you get home, you realize that you don't like it. It is very easy for you to take it back to the Walmart or the shopping mall and the next day to return it. If you have your receipt with you, they will take it from you. If you want to buy a car, you go to the Toyota company.
You buy the car, you take it home. You don't like it, you want to change it. If possible, they can change it from you. Of course. If you buy any stuff, if you don't like it, you can dash anybody. That is, in this life, they will take it from you if they like it. But whatever you receive for Allah subhanahu wa ta'ala, whatever deed you do, that Allah subhanahu wa ta'ala, you doesn't command you to do it. Allah subhanahu wa ta'ala didn't assign it for you like that. You do it at your own taste. On the day of resurrection, if Allah rejects that deeds, where are you going to take it to? If Allah rejects your ibadah, Allah says, no, this ibadah that you pile up according to your own taste, not to according to the teaching of Allah and the Prophet sallallahu alaihi wasallam, where are you going to take it to? So it means we have to observe our ibadah according to the sunnah of the Prophet sallallahu alaihi wasallam, not our own satisfaction. Yes. Because if Allah rejects it, where are we going to take it to? Who are we going to dash our ibadah? On the day that no coming back or no any opportunity will be given to anybody. The day that we are going to stand before Allah subhanahu wa ta'ala to account for our deeds. So whoever has it in his mind to meet Allah subhanahu wa ta'ala in good condition, that means he has to prepare his ibadah very well. Tètè kúkúrú ìrun wa ìbádà wa tọ́nà fẹ́ kí a ṣe aláti ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa wá láṣẹ, wọ́n ṣe bó bá ṣe wù wá. Ó rọrùn fún wa láti kó lọ sí ọjà ńsìn níbi tó ti ń tajà ń bẹ̀yẹn kára nǹkan tá a bá fẹ́ mọ́ a lè dá padà tó bá jọ́ kejì. Tó bá wù wá náà a lè ra nǹkan láti Nàìjíríà, tí yóò bá wù wá a lè dá padà sí Nàìjíríà. Bọ́n ti ẹ̀já sí pé wọ́n lè yọ owó díẹ̀ bẹ̀ tó ní àwọn Nàìjíríà ń báyàn ṣe déédéé bẹ̀. Wọ́n ṣàgbà lọ́wọ́ wọ́n dẹ̀ gbà àtàlè dáṣì a lè fún èèyàn kábi ṣe sàárà. Àmọ́ ní tí a bá wá kójọ fún Ọlọ́run bá lè yọlá tó jẹ́ ìbádà tí àwa kọ̀ kójọ ní ètò bó ṣe wú àwa tí ò ṣe bó ṣe wú Ọlọ́run. Nigeria will not take it back. Wọ́n bá wá rí jẹ́ tiẹ̀ tó bá dá padà tó bá dánú wa láyà jọ́gbọ̀dà ìyámọ̀ kíkó la fẹ́ kó lọ. Eléyìí kí gbogbo amójútó eléyìí ló fa takun wọn agbèrè wa sí àkíyèsí kò sẹ́ni tó pé tán èyí tá ń kí gan tatún ògbó ìjọba Ọlọ́run àti tàbí àmọ́ bóyá Ọlọ́run gbà à ń bẹ̀ lè ta sí ẹni tó wá ní pé bó wá ṣe wù òun ló máa kí ẹ má kọ̀rẹ́tì mi tí bá ti kí mo ṣe ń kí láyé àwọn bàbá ńlá kó bàbá wa nìyẹn so ẹ má kọ̀rẹ́tì yẹn rà ẹ̀sìn bẹ́ẹ̀ rí rí báyìí táwọn bàbá ńlá wa ò bá gbọ́ yín gbà yẹn Ọlọ́run ṣàforíjì fún wọn àmọ́ àwa tá a bá ti wá gbọ́ yín sìn tábà wá yí padà àwa la máa ro ẹ̀ṣẹ̀ yẹn kọ́nà máa ṣàṣàforíjì fẹ́ ní kọ̀ọ̀kan wa pẹ̀lú lédè kúkúrú àbọ̀síta ń sìn láti ṣe àlàyé kọ́nà máa ṣàjámọ̀ ní kọ̀ọ̀kan wa. Sir, keep us okay. Bẹ́ẹ̀ ká tiẹ̀ kọ́kọ́ gbé láti bí àlùwàlá. Ó fẹ́ ta. Bẹ́ẹ̀ ni. Ẹni tí a bá ti fẹ́ ṣe àlùwàlá yálà gbé àgbékalẹ̀ ní ọ́ táàpù la fẹ́ lò. First thing tí Mùsùlùmí máa kọ́kọ́ sí before we start ablution is Bismillah. After that, a máa fọ so a máa kọ́kọ́ fọ ọwọ́ wa, a bu omi sọ́wọ́, a bu omi sí ọwọ́ wa, a fọ ọwọ́ wa tó yẹ pé a máa ya àárín ọmọ ká wa báyìí tómi á wọ gbogbo ẹ̀ ká mọ́ pọ́nyẹ́yọ́ ẹ̀mẹ́ta ní súnà Nabi sallallahu alaihi wasallam. Àmọ́ ètò ìjọ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ẹ̀kan ṣoṣo náà ni. Èèyàn lè wọ mọ́ṣáláṣí ní àbí lọ́lé àlùwàlà kó ṣe àlùwàlà ẹlẹ́yọ kọ̀ọ̀kan kó bá ti kárí gbogbo oríkèéríkèé tá a fẹ́ kó dé àlùwàlà ẹ̀ tí mọ́ náà nìyẹn. What we are saying is that the sunnah of ablution is 3. But if we like, we can make it 1. Then also we can make it 2. Yes. The sunnah of the Prophet sallallahu alaihi wasallam. Even sometimes the Prophet sallallahu alaihi wasallam used to make 2, then 3. It makes it together. So we can do it whichever we like. Ká máa mix ẹ̀ papọ̀ mọ́ra wọn. Tá bá ti fọ ọwọ́ wa ní ẹ̀mẹ́ta tó ti mọ́ tán yán, ká wá bu omi sí ẹnu wa. A máa gbogbo ẹ̀ ní a máa báyìí a kì í fọwọ́ sí ẹnu, we don't need it. A kò máa fi ẹnu wa gbóni. Táwa fẹ́ rún pákó tẹ́lẹ̀ àbí táwa fẹ́ ṣe nǹkan kan, a sì ṣe síwájú.
so bùkátà káṣẹ́ ìjọba ti ká bọ ọ̀nà fún wa kápọ̀ fi kájú ẹnu wa ní Ànábì sallallahu alaihi wasallam káṣe tó bá ti ṣe ní ẹ̀mẹ́ta a ṣe àtúkalẹ̀ ẹlẹ́kejì ẹlẹ́kẹta tó bá dẹ̀ wù wá gẹ́gẹ́ bí súnà a máa ṣe papọ̀ mọ́ imú a máa bu omi yẹn sí ẹnu báyìí kejì a máa dákàdá sórí rẹ̀ a máa fi ọwọ́ sí ìsìta al-instisha ònìyẹn pé káṣe àlùmọ̀dùmọ́dọ̀ tábà ti bomi sẹ́nu káfẹ́ yọnu káwá ṣe papọ̀ mọ́ imú báyìí ká fà sí mú àwọn fà síta náà bákan náà eléyìí tó bá rọrùn tí ó bá rọrùn káṣe ẹlẹ́yọ kọ̀ọ̀kan ẹnu alákọ̀ọ́kọ́ then imú bákan náà lẹ́yìn ìgbà yìí tábà tó wá ṣe tán àwọn afọ ojú wa níbi ìbẹ̀rẹ̀ irun when we are washing our face we start from our forehead maybe the top of the hair where the hair starts so a máa ṣe láti bẹ̀ báyìí mọ́ gbogbo bí etí wa mọ́ ibi ìjàgbọ̀n báyìí a máa ṣe a máa fi omi fọ̀ tá a fi mọ́tà pé orí dé gbogbo ojú wa tábà tí wá ṣe tán a wà tún bẹ̀rẹ̀ láti fọ ọwọ́ wa. If we want to start, we have to start all over again. Now from this, the wrist, we start from the fingers. Allah. Pé a rí pé ó kárí gbogbo elbow wa. A fẹ́ kó jẹ́ sí gómi yẹn ká ṣọ́ kó kárí ẹ̀ ká má la ń target elbow nìkan tá má target elbow possibility gómi yẹn má touch ibẹ̀ dáadáa àwọn tá a bá ṣe dáadáa báyìí a cover gbogbo bí elbow yẹn a ṣe náà ní ẹ̀mẹ́ta a dá padà sí ọwọ́ òsì a fọ ọwọ́ òsì náà lẹ́ẹ̀mẹ́ta tá bá tó wá ṣe máa fi omi pa orí a bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ orí wa báyìí a ṣe lọ sí ẹ̀yìn a dá padà lọ sí wájú omi tá a ṣe lòkù yẹ òun náà láàmú láti fi ṣe etí wa à ń bùkátà sí ọwọ́ méjèèjì wa the two fingers thumb àti ìka alábẹ̀ àti ìka eléyìí àti gbogbo etí wa. ìka alábẹ̀ we used to live in the speaker. Pointing finger and the thumb and index finger so àti gbogbo etí wa a fi gbogbo inú etí wa we make sure that we use this finger to clean inside our hair then the thumb at the back of our hair a fi make sure pé a gbómọ dáadáa tó bá dẹ̀ gbókò pọ̀ sí ẹgbẹ́ tí ò sómi lọ́wọ́ ta nípa onítàn kò sẹ́ ṣe ń bẹ́ẹ̀ ká ṣèṣe tún bu omi láti fi ṣe etí wa tábà tí wàá ṣe tán a wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ wa a fẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi toes ibẹ̀ láti máa bẹ̀ we start from the toes to the feet àbẹ̀ ẹ̀yìn ẹsẹ̀ wa bákan náà a ṣe ti left side bẹ́ẹ̀ tábà ti ṣe tán àti parí àlùwàlá nìyẹn ẹ̀rí eléyìí náà àwọn bùkátà ká ṣe gbogbo ẹ̀lẹ́mẹ̀ta mẹ́ta àti súnà ni àmọ́ tí ò bá rọrùn tó bá jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan náà ni kò sí tó burú ń bẹ̀ and a dẹ̀ lè ṣe méjì náà kó já sí pé tábà ṣe méjì ní ọwọ́ méjì fún ẹnu méjì fún gbogbo ẹ̀ gbogbo eléyìí ló wà nínú hadith Ànábì sallallahu alaihi wasallam tí Ànábì máa ń mixi afáwa òfin àrọ́bí Allahu ta'ala ni wọ́n gbé hadith wá nínú Sahih Bukhari tí Ànábì ṣe àlàyé ó ní òun rí Ànábì ṣe àlùwàlá báyìí gbogbo ṣe ń ṣe déédéé tó fi kọ́ òun náà lè sọ síta fún àwọn èèyàn ẹ̀rọ àwọn sàhábà wọn máa ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Ànábì wọn kí gbogbo àwọn ti dàgbà gan wípé àwọn gbà sílámù àbí nǹkan wọn kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn náà tá bá ti wá parí àlùwàlá tán báyìí a wá sí ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu bùkátà ẹ̀ká ṣe fi ọwọ́ sẹ́nu àtúkàtẹ̀ máa lé sí èèyàn kan àbùkátà yẹn a bá ti ṣe ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna muhammadan abduhu wa rasuluhu wa ashhadu an la ilaha illallah wa ashhadu anna muhammadan abduhu wa rasuluhu tábà tí wàá ṣe yẹn tán àdúrà mi náà tún wà tábàmù allahumma ij'alni minat tawwabin wa ij'alni minal mutatahhirin tábàmù tábàdẹ̀nà kò sí láì fi bẹ̀ tábà ṣe tán ká lọ sí mọ́ṣáláṣí láti lọ kírun ṣé ká máa bá a lọ àbí àlàyé wà lórí yẹn. ṣé question wà. Any question? We go talk about aniya. What does that come? Aniya, it means intention. Before we start ablution, we have to have intention.
We don't require or we don't need to say anything loud. Our intention is in our hearts. As we all sitting down now, we all have what we intended in our heart. It's only Allah knows. We don't need to say it out in a way to do Farida, all these things. We don't waste our time. This time that you are making the white to do, they already, Imam already writes on the book. Instead of you only there, this white or something. So we go to the masjid to pray salat. The first thing to do is al-iqamah. Before I proceed, there is 9 conditions that make salat perfect. The 9 conditions that make salat validate. Because of the time, Islam is part of it. Al-aql, sense, maturity, facing the qibla, facing the qibla, an-niyyah. So it is 9 conditions that we have to know before we start salat. Then when we go to the masjid, or we are in the masjid now, we want to start salat, we do iqamah. Adhan, it is not compulsory on everybody. It is compulsory in the mosque only. Once they call adhan in the mosque, we don't need to call another adhan whenever we want to pray, or else we are in the bush. Then we call adhan. But once they call adhan in the masjid, it's okay, it's enough for us. Even though we miss the first jama'ah, we start the second jama'ah without making any adhan. Then we go to iqamah. Iqamah, we do iqamah. After we're done with our iqamah, we have our intention. Before we proceed, we have what we call elements of salat. Arkanus salat, they are 14. And we have what we call wajibatu salat. The compulsory of salat is 8. Then we have the sunnah of salat. Those who are what? Sunnah. Ani àwọn kọ́tà ń pè ní arkan, òpó òrun. Tó jẹ́ sí pé mẹ́rìnlá ni òpó òrun ẹ̀ṣin. Tí ó bá sí òpó yẹ lára àwọn inú yóò lè dúró. Tá bá gbàgbé òpó kan nínú òrun, á láti mú òpó yẹ wá ká tó ṣe sùjúdù. Òpó òrun yìí ó ṣe pàtàkì púpọ̀ gẹ́gẹ́ bí ilé tá fẹ́ kọ́ ni. Tí ó bá ti sí òpó ń bẹ̀, ilé náà lè dúró. Àmọ́ wajibatu salat, àwọn compulsory ìrun tó já sí pé tá bá ṣe mistake ń bẹ̀, á kọ̀ máa rectify, á máa correct ẹ̀ pẹ̀lú tú sùjúdù lásán ni. A lè má bùkátà sí ká mú wá, a máa padà ṣàlàyé yẹn ní ẹ̀kúnrẹ́rẹ́. Tí a bá ti wá ṣe iqamah tán, a máa face qibla, àníyàn, a máa mú àníyàn wá. Bákan náà bùkátà tó á jẹ́ máa gbé nawaitu, salatu, fajiri, ibtidai, imami, láì tààlà. Bùkátà sí gbogbo àníyàn tí a bá ti dìsọ́kàn wa, òun náà ní jẹ́ àníyàn. So you don't have to say that. You Now, are in your mind. tá bá ti wá dé ẹ̀ka ti ṣe ìkọ́mọ̀ kan tí àníyàn ti wà, ká gbé ọwọ́ sókè lókù. A máa ń pè ní at-takbiratul ihram, ká gbé ọwọ́ sókè. Ọ̀nà méjì ló gbà wá. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ká gbé ọwọ́ wa kó wá sí sẹ́ńtà èjìká wa méjèèjì báyìí. Kó fèsì kíbílà. Kó máa fèsì kíbílà báyìí lọ́wọ́ wa méjèèjì, á wá ní sẹ́ńtà èjìká wa méjèèjì báyìí. Àbí ká lè gbé wá kó wá síbi etí wa báyìí. Méjèèjì kì í ṣe báyìí. Kì í ṣe lè táwọn ṣe pé báyìí. Kì í ṣe lè bẹ̀. Àbí délé, méjèèjì báyìí ni. Á wà níbi èjìká wa báyìí. Àti wá sí èjìká wa. We put our finger, our hands to face, the palms to face the qibla. To face the qibla like this. We're not going to spread it. We join it like this and face the qibla. Either we possess it towards our shoulder or come close to our ear. Allahu Akbar. That's the correct way. This is what the scholar all agreed upon. Then after this, we possess our hands on our chest. We have two views that is correct on this. Number one, we put it on our chest. We paste it like this. We put our right hand on top of our left wrist hand like this. And if we like, we can hold it. Either we place it without holding or we hold it. One. Number two, the center of our palm, we place it on our wrist and we grab this. Two. Or if we like also, we can paste it.
without dropping it. We hold it like this. So that's the two-way. There's another view that the scholar brings that the hand can be below the abdomen, but the view the scholar rejects it because they don't see the straight evidence from the Prophet sallallahu alaihi wasallam. Either we place it on our chest or below our chest, little between our chest to abdomen. Nta sọ̀rọ̀ ni pé a máa gbé ọwọ́ wa, a máa gbé sí àyà wa báyìí. Yálà gbé sórí ara wọn báyìí, àbá dìímú báyìí, àbí ká dẹ̀ dìímú báyìí, àbí ká gbé báyìí. A kì í ṣe báyìí lórí irun. Eléyìí ò sí lára rẹ̀. Bákan náà dẹ̀ kí n dáwọ́lẹ̀. Eléyìí kan mọ̀ lọ́dọ̀ wa tó máa ń sọ pé Ìmámù Málíkì. Gbogbo àwọn ìmámù yẹn mẹ́rin pátápátá kò sí tó sọ pé ká máa dáwọ́lẹ̀ mẹ́. Ìmámù Málíkì ẹgbà wa kan tó ń gbà wá látọ̀dọ̀ àfáà ni pé bóyá ìgbà tí àárẹ̀ ń ṣe àfáà tí ò sókun mọ́, àfáà máa wá ń da ọwọ́ lẹ̀ láti fi kírun. Àwọn tó wá tẹ̀lé àfáà yìí wọ́n wá rí làwọn á fi kọ́pì àfáà nígbà bóyá àwọn máa dáwọ́ lẹ̀ ni. Àmọ́ àwọn tó gbọ́ ẹ̀sìn yìí dáadáa wọ́n mọ̀ pé àárẹ̀ ló fún àfáà láti máa dáwọ́ lẹ̀. Tí à ń sọ ni pé we're going to hold our hands. We are not supposed to free our hand, lose our hand. We hold it like this. That's the sunnah. The one they attributed to Imam Malik radiallahu ta'ala, and no straight evidence from Prophet sallallahu alayhi wa sallam. And when you look at all these scholars, they have said a good thing before they died. They say, إِذَا صَحَّ الْحَدِيثِ فَهُوَ مَذْهَبِي. If you see any authentic hadith, that's my opinion. Imam Ahmad ibn Hanbal also said, لا تقلدني ولا تقلد مالكا ولا تقلد شافعية ولا أوزاعي ولا الثوري. Don't follow Imam Maliki's opinion. Don't follow me also, Imam Ahmad. Don't follow my opinion without knowing my evidence. We follow the scholars with their evidence and proof, not with their view only. They are human beings. One day someone came to Imam Malik in Medina, and the Prophet Imam Malik rahimahullah ta'ala pointed to the grave of the Prophet sallallahu alaihi wasallam. He said, "Ana basharun usibun wa ukhti." I'm a human being. I made a mistake and I may be right. But look at the Prophet sallallahu alaihi wasallam. That only man in the grave is the only one that will never made a mistake in his message. So they're all human beings. We all acknowledge their effort in Islam, but evidence should be above any of Imam. So after the Abba Shiva ikon agbe ọwọ́ sí kìíní ntí afẹ́ ká máa wo ni pé sùjú ìta máa forí kan ẹ̀rí ròyìnròyìn ó máa bẹ̀rẹ̀ sí máa wá tábà ti bẹ̀rẹ̀ ìrun ṣètọ́nù ni kò ní fi ilẹ̀ kò ní fi ìmínà lẹ̀ yóò mọ̀ tàwa láàmú all the time àmọ́ tábà ti wà lórí ìrun apá ọkàn àpọ̀ sí ọ̀dọ̀ náà tó bá dẹ̀ ti fẹ́ máa wá ká máa wo ibi sùjú yẹn pé ìjọkànjọkàn wọ́n gbé wa wọnú ilẹ̀ yìí gbogbo àwọn eléyìí ìròrí ló máa wá fà á ọkàn wa mọ́ ọ̀dọ̀ Ọlọ́run ká máa wòye pé bí jẹ́ bí pé Ọlọ́run wà wájú wa báyìí a máa dá ọkàn wa papọ̀ mọ́ kíní yẹn òun la lè fi rí ìrun wa kí láláì jẹ́ pé ṣètọ́nù jáde ìrun wa so àwọn máa wo ibi sùjú tó bá jẹ́ sí pé ìrun tó máa ń kí síta ẹ máa rí pé ìmọ̀mù máa kọ́kọ́ dákẹ́ tí ìmọ̀mù bá ti dákẹ́ yẹn ó máa ń kọ́kọ́ ṣe àwọn àdúrà kan Abu Hurairah radiyallahu ta'ala qala ya Rasulullah inni ra'aytuka tasqut qabla an taqra. Yeah, the Prophet of Allah, I always see you that you keep silent before you start salat. What do you say? He said, I said, Allahumma ba'id bayni wa bayna khatayaya kama ba'adta bayna al-mashriq wal-maghrib. Allahumma naqini min ad-danas kama yunaqqa thawb al-abyad min ad-danas. Allahumma ighsilni bil-ma'i min al-khataya bil-ma'i was-salj wal-barad. The meaning, oh Allah, distance me from a sin. كما بعدت بين المشرق والمغرب. The way you distance the sunrise to the sunset, they never meet. They're far away from each other. So distance me also from my sin like that, and purify me from my sin the way you purify the white garments. So this dua is very good that we should always say. Then if we don't know this, there's another dua narrated by Abu Hurairah radiallahu Abdullah ibn Umar radiallahu ta'ala says, سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. Also this is dua, and we have another one also. Allahu Akbar kabira walhamdulillahi kathira wa subhanallahi
bukratan wa asila eléyìí a lè sọ ní ẹ̀mẹ́ta ká tó bẹ̀rẹ̀ nù àmọ́ ìta sọ kẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gbà òru lànàbí máa ń sábà sọ torí àsìkò tábí gé kúrú ká máa yà lọ sọ́tún yà lọ sí kó máa tún fẹ́ pọ̀ jù so tábà tí wá ṣe yẹn tán tí ìmọ̀mù bá ti sọ yẹn tán gbọ́dọ̀ kejì tó máa wá ní pé a'udhu billahi minash shaitonir rajim kílẹ̀ ni wá lélẹ̀ òun náà ni ayé ọlọ́run tó sọ ní Suratul Nahl pé tán bá ti ń ka Kùránì àbúrò bá ti ń ka Kùránì o kó kọ́kọ́ wá ìṣọ́ lọ́wọ́ àṣetánì so a ṣe lè lẹ́yìn ìgbà náà a wá sọ bismillahi rahmanir rahim a fẹ́ kí a sọ ilé náà ní silent a fẹ́ kó wá ní jẹ́jẹ́ ní àníbi ká sọ síta tàbá ń kírun zuri ìrun magribi àbí ìrun ìṣáyà àbí ìrun alfajr alhamdulillah fatiha nípa la fẹ́ kó wà ní ìta tàbá tí ń kí ìrun ẹni tó bá lẹ̀ ka bismillah tó bá kà sókè àbí tó bá ka òsùbílà ìrìn ṣètò rẹ̀ kò bá rún rẹ̀ jẹ́ akọ̀ ń sọ pé ìtí Ànábì sallallahu alaihi wasallam máa ń sábà ṣe so tá bá ti ṣe yẹn tán kàkà Suratul Fatiha lókù so Suratul Fatiha àwọn máa ka ní sẹ́ntẹ̀lé à ní sáré jù gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam bó ṣe kọ́ wa à rẹ̀ ní fi wákàkà à ní sọ alhamdulillahi rabbil alamin à ní fi wákàkà torí pé ìrun ni à ń kí fún Ọlọ́run bá àlékè ọlá so tá bá ti kà yín náà tán Ọlọ́run tó sọ ní Suratul Muzammil faqra'u ma tayassara min al-Qur'an káwá mú àyà mi wà tó bá rọ̀ wá lọ́rùn nínú al-Qur'an bàbá rẹ̀ gbàgbé tá a bá ka kò bá ń wájẹ́ ẹni bá gbàgbé tí ó bá ka àyà mi lórí irun kò bá ń jẹ́ aṣọ máa padà ṣàlàyé náà lẹ́kùnrẹ́rẹ́ so tábà tí wá ṣe lè tán káwá dídé àwa débi ghayril maghdubi alayhim wala ddallin abẹ́ kí ìmọ̀mù sọ ámì kí àwọn adájọ́ wà lẹ́yìn ìmọ̀mù náà ká kí ṣe ámì Ànábì sallallahu alaihi wasallam ó ní máa ń wá fakọ̀tà nínú tàmínà màláíkà ghufira lahu ma taqaddama min dhanbi ẹni tí àmì rẹ̀ tó bá ṣe kò ń gẹ àmì màláíkà ọlọ́run bá lè gbọ́lá máa ṣe àforíjì ẹ̀ṣẹ̀ fún nígbà tá a bá ṣe gbólóhùn àmì ìtumọ̀ ara mi pé ó ọlọ́run máṣàgbà àdúrà mi ẹni tó bá sọ eléyìí tí àmì rẹ̀ tó bá lọ ṣe kò ń gẹ màláíkà tó dábàá kí n kírun màláíkà máa rọ kiri ká wa ẹni tó bá lọ sọ eléyìí tí ó bá ṣe kò ń gẹ ọ̀rọ̀ àwọn màláíkà ọlọ́run ṣe àforíjì ẹ̀ṣẹ̀ fún tọ̀hún torí ẹ̀ láti bùkátà sí pé ta bá ń kírun ká pa ẹ̀mí wa pọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run bá nìkẹ́ ọlá ta bá dẹ̀ tí wá ka Fátíhà tán a kì í jó sọ́tún a dẹ̀ kì í jó sí òsì eléyìí ó wá nílẹ̀ Yorùbá púpọ̀ torí Yorùbá fẹ́ràn jó gbogbo ààyè ọmọ fi sáìdì lórí àlejò bá ti wà lẹ́yìn àlejò sọ̀rọ̀ lórí ta bá ti parí ẹ̀ tán àwọn amú súra míì tó bá rọ̀ wá lọ́rùn so tá bá ti ka súra yìí náà tán ní tó kù ní pé kí ni ká máa lọ sí rùkú after we finish the recitation of another surah after qira'atu suratul Fatiha we now going to rùkú then bákan náà máa tún place ọwọ́ wa láti lọ sí rùkú pé ọ̀nà mẹ́rin láti bùkátà sí ká gbé ọwọ́ lórí irun 4 places ní àti bùkátà ká gbé ọwọ́ lórí irun alákọ̀ọ́kọ́ ibi takbiratul ihram ẹlẹ́kejì nígbà tá a bá ń lọ sí rùkú ẹlẹ́kẹta tá a bá ń dìde bọ̀ ní rùkú ẹlẹ́kẹrin ó ní pé tí a bá kírun mẹ́rin ibi ẹlẹ́kejì tá a bá dìde sókè nígbà tó bẹ̀rẹ̀ rákà ẹlẹ́kẹta mo láti máa gbé ọwọ́ ó jẹ́ mẹ́rin so tá a bá ti wá gbé ọwọ́ ẹ̀ ní à ń lọ sí rùkú process yẹ fún mi sọ a fèsì ìjìká wa báyìí àbí kó jẹ́ ìbìlẹ̀ tí èyíkéyìí ìdáwà ṣe àwọn kò ní jẹ́ báyìí o báyìí ni o ọmọ aláti fèsì kíbílà ni a wà báyìí àbí báyìí so Allahu Akbar àwa lọ àgbé ọwọ́ wa báyìí méjèèjì a wà lórí orúnkún wa a lè ní fóòdẹ̀ a máa spread ẹ̀ báyìí a máa gbé sí orí orúnkún wa so tá a bá ti wá ń lọ lẹ́yẹ bẹ́ẹ̀ náà lè máa bẹ̀rẹ̀ Allahu Akbar àwọn asọ́ ni kì í ṣe bá wọn lé pé Allahu Akbar àti máa lọ no we have to say it and go with it Allahu Akbar so about afẹ́ ká stretch ẹ̀yìn wa we want us to stretch our back ká gbìyànjú ká máa wo bí sùjú ká gbé wa sórí kíní ká máa wo ibi tá a fẹ́ forí kàn ká wá gbé ẹ̀yìn wa kó flat dáadáa ní ìtọ́já sí pé tó máa gbé bọ́kẹ́tì omi lé lórí kò ní dànù
àbí tẹ́ pé èèyàn lè jókòó sí tí ó flat á kì í ṣe ẹ̀yìn báyìí bí goli tó fẹ́ mú bọ́ọ̀lù èèyàn lè kí ń jalè o àbí báyìí. ISIS that time, ISIS, they were doing it for their people. Oh, if you can't do it properly, they kill you. So eléyìí ni bá ṣe máa lọ sí ìrùkú wa bákan náà ẹsẹ̀ wa gẹ́gẹ́ bí mo gbàgbé tó sọ lé afẹ́kẹ́sẹ̀ méjì wá fèsì kíbla ni ìṣèpé kan ó lọ́ba àbí kan lọ́ba àbáwá ya kan lórí òun tó gbé èèyàn kan fi gáàpù kalẹ̀ eléyìí kò kàn wá kẹ́sẹ̀ wa straight báyìí ni ó lè fèsì kíbla. So tábà tí wàá ṣe lè sàn sá lọ sí rùkú Allahu akbar abdulrahman àwọn àmà sọ subhana rabbiyal azim subhana rabbiyal azim subhana rabbiyal azim. A lè sọ ju mẹ́ta lọ, a lè sọ ju lódì gbọ̀ngbà tí ìmáàmù bá ṣì wà ní orí rùkú a máa wí lọ títí àdúrà ní kò sáburú ń bẹ̀. So eléyìí la wá sọ títí a wá sọ sami Allahu liman hamida rabbana wa lakal hamd. Tó bá jẹ́ sí pé àwa la bá dá kírun àbí àwa ní ìmáàmù òun ni alákọ̀ọ́kọ́ tí mo ṣe tá a bá ń bọ̀ lórí rùkú a máa sọ pé sami Allahu liman hamida rabbana wa lakal hamd. Gbólóhùn míì tún wà táwọn èèyàn tún máa ń sọ hamdan kathiran tayyiban mubarakan fihi. Eléyìí náà dáa àdúrà míì náà tún wà lórí ìyẹn náà tẹ́gbẹ́ a tún lè ṣe torí àsìkò ká má lọ sí ibẹ̀ yẹn. Tó bá yẹ pé àwa wà lẹ́yìn ìmáàmù ni tí ìmáàmù bá fi ṣe sami Allahu liman hamida tó fi ń dìde tó dẹ̀ ṣe rabbana wa lakal hamd àwa tá a wà lẹ́yìn ìmáàmù rabbana wa lakal hamd là máa sọ àwọn òtún sọ sami Allahu liman hamida mọ́. If we are the imam or we are praying by ourselves, we say Sami Allahu liman hamida and Rabbana wa lakal hamd. Sami Allahu liman hamida is why we are rising from ruku. We say Sami Allahu liman hamida. After we balance on our feet, we say Rabbana wa lakal hamd. Hamdan kathiran tayyiban mubarakan fi. Either we say Rabbana wa lakal hamd or Allahumma Rabbana wa lakal hamd. Whichever we say there is right. But if we are praying behind the imam, we only say Rabbana wa lakal hamd. Hamdan kathiran tayyiban mubarakan fi. Now, àtúwádùá lórí ìdúró báyìí, à ń láti fara balẹ̀ kí ara wa bọ́ sípò padà. Taufik. We have to Quiet. We have to make sure that we come back to the normal position that we are before we went to ruku. We come back on our feet, then we face the sujud. Then there's argument between the scholar. Where do we put our hands back after we rise from ruku? Should we put it back on our chest or should we free our hands? The scholar argue on this. From Imam Malik, Imam Shafi, Imam Abu Hanifa, Imam Ahmad bin Hanbal, rahimahullah ta'ala, jami'an. The scholar, Imam Shafi, Imam Abu Hanifa, they all agree. Most of them say, when you rising up from the hands, you hold your hands back. But one of the imams said, no, you free your hands. And the argument is that they are debating on one hadith also. They say, why you coming from ruku? You have done with that action. So you need to free your hands. Before you can put your hands back, you have to see another evidence. But the other scholar said, no, you are on this position before you go to ruku. While you rise on ruku back, Put it back. then you put it back. Before you can free your hands, you have to see another evidence. But we don't see the evidence. So that's what causes argument between them. So whichever we do there is right. Èyíkéyìí tá a bá ṣe ń bẹ̀ òun ló tọ́. Àwọn àfáà kan ní tá a bá ti dúró lórí rùkú ká gbé ọwọ́ padà. Àwọn kan ní pé ká fi kalẹ̀. Àwọn méjì náà dẹ̀ ló ní ẹ̀rí. Alákọ̀ọ́kọ́ sọ pé torí pé kí ni ọwọ́ wa bó ṣe wà ní. So ńgbà tá a jẹ dípò lórí rùkú yẹn agbọ́dọ̀ dá padà. Àwọn ẹlẹ́kẹ̀ẹ́jì sọ pé irọ́ o. Bá a ṣe ti lọ sí rùkú yẹn iṣẹ́ alákọ̀ọ́kọ́ ti bàjẹ́. Iṣẹ́ alákọ̀ọ́kọ́ ti parí. Ó ti tán. So ká tó lè káwọ́ wa padà sí àyà láti rí ẹ̀rí afáwa ní gbogbo wọn kọ́nà bá ṣàṣà nípa dáadáa fún wọn ẹ̀rí ìgbìyànjú ẹ̀sìn ni tí wọ́n bá ká àwọn tíra wọn báyìí tó ń ṣàlàyé gbogbo ilé wọ́n lè fi like 50 pages tí wọ́n máa ń fi debate ọ̀rọ̀ ẹ̀sìn ìyẹn ó dẹ̀ máa wò pé àá lórí àgbọ́yé ẹ̀sìn ọlọ́run balẹ̀ pẹ̀lú kọ́nà bá ṣàfùwà náà ní àgbọ́yé rẹ̀ tí a bá ti wá dìde ilé ìtàn àmọ́ ìtẹ́mi faramọ́ ìtẹ́mi tẹ́ máa ń lọ òun náà ni pé máa dá ọwọ́ padà àwọn ìrírí pé ẹ̀rí wọn ó tẹ òṣùwọ̀n àmọ́ ẹni tó bá ṣe kejì èyí ò lè bá fà á torí pé àwọn
kéèsì yẹn lọ́dọ̀ àwọn ní Islamic jurisprudence wọ́n máa ń pè ní mas'alatun ikhtilafiyya, àwọn kéèsì tí àwọn àfáà dispute lórí ẹ̀. bọ̀kọ́ ní pẹ́tà àfáà kan bá ti yapa àfáà ilé wọ́n yẹ pé àwọn akọ̀sọ́ pé irọ́ a máa tẹ̀lé ní àfáà yìí tó bá ní evidence ni. so wọ́n máa ṣàṣẹ rọrùn fún wa. so bá bá ti wá padà sórí rùkú wa tàti fóòdù ọwọ́ wa à ń gbìyànjú láti lọ sí sujud. láti lọ sí sujud yẹn náà another case náà tún wáyé, another problem occur then while we are going to sujud is our hand has to go first or our knee. The scholar debate on that also. So Imam Malik, it says with Imam Ahmad that the hand should go first. Imam Abu Hanifa and Imam Shafi'i, they say our knee has to go first. What is the evidence? The first scholar said, the Prophet sallallahu alaihi wasallam said in the hadith narrated by Abu Hurairah radiyallahu ta'ala anhu, said, إذا سجد أحدكم فلا يبرك كما يبرك البعير. Another narration. Imam Abu Hurairah said, فلا يبرك كما يبرك البعير. Whenever you are going to sujood, لا يبرك كما يبرك البعير. Don't go down in the way of camel, the way camel goes down for sujud. وَلْيَدْعَ يَدَيْهِ قَبْلَ رُكُبَتَيْهِ. Your hands should go before your nails. The other scholar said no, the knee has to go first. Okay, they say how does the camel go down? This is another thing. Let's ask, how does the camel go down? Camel has four legs. We all know that camel, if the camel it goes in the first one. Question wa to mu tell you why. Àwọn sọ pé internet bí nso nbe yẹn pé ó ní kí a má fi ká má lọ sílẹ̀ gẹ́gẹ́ bí ràkúnmí ṣe máa ń lọ sílẹ̀. Ràkúnmí tẹ́lẹ̀ náà ọwọ́ ẹ̀ ti wà nílẹ̀. Èyí tó fẹ́ lọ sílẹ̀ yẹn ọwọ́ tiẹ̀ nìyẹn. Èyí tó wá fi lọ lẹ̀ ọwọ́ tiẹ̀ nìyẹn. Kò ń ṣe ṣe tiẹ̀, kò ń ṣe orúnkún ràkúnmí. Àwọn bí dẹ̀ ní ká má lọ bí ràkúnmí ṣe máa lọ. So tá bá ti lọ pẹ̀lú ọwọ́ yẹn àfọ́lù ẹ̀yìn. Àwọn ọmọ àfáà sọ pé bí ẹ ìtumọ̀ yẹn ni àwọn ẹlẹ́kẹ̀ẹ́ ní ara ń tánà bí sọ̀rọ̀ ní pé ká máa lọ lè bẹ́rẹ̀ àkùnrin ṣe máa lọ ọwọ́ ni kí àkọ́kọ́ gbé lọ sí ilẹ̀. Now the first scholar said we should go like this, we should go on our knee while we are going to sujood, and the second scholar said no, the hands should go to sujood first, like the way that we should never go down the way the camels go down. Whichever the case, both of them, they're all right, and they all argue on the same evidence. Another hadith narrated by Wa'il, he said he saw the Prophet goes down with his knee. But the other hadith said, don't go down like the camel. But the one that I prefer, which I see that is close to the evidence, is the one that goes with the hands. But if I see another person go with the knee, I'm not going to condemn him, because he also has proof. So n ta sọ ni pé àwọn àfáà wọ́n ní sí ọwọ́ ní kọ́kọ́ lọlẹ̀ ní àbórúnkún, àmọ́ ètò súnmọ́ jù tó dẹ̀ lálàáfíà ni pé ọwọ́ ẹni tó bá dẹ̀ forúnkún lọlẹ̀ náà kò sáburú bẹ́ẹ̀ méjì náà ní ó ráìtì. So tá bá tí wọ́n lọ sí sùjú tá ń sọ Allahu Akbar, a máa sọ yẹn náà ni a máa bẹ̀rẹ̀ rẹ̀ tá bá ti ń lọlẹ̀ ká tó dé sùjúdù àti gbọ́dọ̀ parí rẹ̀. A ní dúró ká lọ pé Allahu Akbar káṣí wa lọ sí sùjú aláti sọ tàbá tí ń lọ sí sùjú pé Allahu Akbar a lè ti parí rẹ̀ ká tó gbórí wa lọ sí ilẹ̀ eléyìí ni a ti máa ṣe lọ sí ilẹ̀. Jazakumullahu khairan náà sir. Àwọn pé àlàyé ṣe tún bọ̀ lẹ́yìn ẹ̀ sáàdà dúró báyìí fún ìbéèrè àwọn jùmọ̀ wà lè ní ìbéèrè bá ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa bá ṣe ṣàlùwàlá bó ti nípa wá bẹ̀rẹ̀ sí kí ìrun náà. So a fi àyílẹ̀ fún ọ̀bẹ́ lọ for 5 minutes wọ́n bá ní ẹni ìbéèrè. Bàbá wá béèrè ìbéèrè náà tán, a wà lọ kí Salatul Maghrib. Bàbá kí Maghrib táwà padà láti lè complete àlàyé ìrun inshallah. In regards to what Sheikh said. Okay. My question is, no, it isn't. Just okay.
My question is just a simple one. When you are at home praying with the family, do you have to call the adhan? Yeah, because I understand that if you are more than 2, you must call the adhan. Okay. Good. If you are in vicinity that, for instance, in America, no doubt that we live in a place that maybe is very far away from masjid. If we take our home as a masjid, like we take some portion, like we have separated place.